ọjà ti jẹ eléyìí o ló gbégbó síwájú pẹ̀lú 12 ẹsikì túwé lọ wúwẹ́ yìí ọjà ti jẹ eléyìí o aláyé kí ló wá ń ṣe ẹ́. N kò gẹ̀ẹ́tì ara mi ò lé mo jókòó sí bí mo kàn rí pé mò ń ṣe fàájì àmọ́ fẹ́ máa rẹ̀ mí ọmọ kan dẹ̀dẹ̀ mo kàn sọ fún pé nǹkan kan ń ṣe mí ó dẹ́ ni kí n gba nǹkan kí n la nǹkan mo látọ̀ ni gbogbo ẹ̀ orí mi kàn ń dàrú orí mi fẹ́ máa sáré káàkiri pàápàá. Ẹ jẹ́ ti lá nǹkan ọ̀hún. Mo ti là. Ẹ jẹ́ ń wá wọn yín. Ọjà ti bust yìí o. Wo ẹ kú òní bẹ jàre ẹ dẹ máa wòyàn ẹ máa wòyàn líyẹ bá pósìtì máa bá yín láìkì máa bá yín ṣíẹ máa tún rí fọlú àwọn tó kù ẹ máa ń wò mí ẹ ń bá kí yẹn kò ní dá mi lóhùn. Àwọn wa nìyẹn o. Ọdúnládé Adékọlá àti Ibrahim Shatta pẹ̀lú Sanyeri àti Davido àwọn ni. Ṣé níbi ìbàdí tẹ wà yìí náà lẹ ti ń rí gbogbo wọn báyìí. Ìbá àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà dúró sọ̀kan yìí ẹ wo bọ́ ṣe rẹ̀ ni ẹ wo ẹ fi mí náà ẹ má ẹ wo ẹlẹ́dàá mi á dá fún yín.